Ẹ kú dédé àsìkò yìí. Mo kí i ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Bóyá ibi tí ẹ wà, bóyá ọ̀sán ni àbí àárọ̀ àbí alẹ́ àbí ìdájí. Mo kí i pé ẹ kú àkókò yìí. Orúkọ mi náà ò yí padà. Ọmọba Àlùkò Samuel náà ni orúkọ mi. Ohun tí mo mú wá sí orí ètò ní àkókò yìí ni wípé bí a ṣe ń pa òwe àti ìtumọ̀ àwọn òwe àti àkókò tó yẹ ká pa àwọn òwe ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Torí gẹ́gẹ́ bí òwe Yorùbá kan sọ wípé àsìkò ara là ń búra. Ìyẹn túmọ̀ sí pé ìgbà tó bá yẹ ká ṣe nǹkan, ká ṣe ní ìgbà tó bá yẹ ni, kì í ṣe ìgbà tí kò yẹ ni. Bí àwọn òwe Yorùbá kan náà tó ti sọ wípé okùn tí wọ́n fi so màlúù tàbí ewúrẹ́ kò yẹ adìẹ. Tí wọ́n bá fi sí adìẹ lọ́rùn, adìẹ máa kú ni. Gbogbo òwe yìí túmọ̀ sí pé àkókò tó bá yẹ ká ṣe nǹkan tó máa níyì, òun ni ká ṣe, kì í ṣe ìgbà tí kò ní níyì. Bí a ṣe ń tẹ̀síwájú lórí ètò nípa òwe Yorùbá, náà bẹ́ẹ̀ ni a tún ń sọ nípa títí àwọn ìgbéyàwó ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé láti ṣe ètò ìgbéyàwó ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Wípé àti àwọn nǹkan kan tí a máa ní láti lò fún ìgbéyàwó náà. Òun ni gbogbo ẹ̀ ni a máa yànàná ní orí ètò tí a wà yìí àti bó ṣe ń lọ lórí ètò yìí. Mo fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lórí ìgbéyàwó ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Nígbà tí ọ̀nà tí a ń gbà ṣe ìgbéyàwó, a máa ṣe ìdána, a sì tún máa ń sun ẹkún ìyàwó. Nígbà tí a bá ṣe ètò ìdána tó ń bẹ̀ sí ní ọkọ àti ìyàwó tó ń rí àwọn ní ojú ọ̀nà tí alárinà tó ti so wọ́n papọ̀. Nígbà tí alárinà bá sì kúrò ní ojú ọ̀nà, ọkọ àti ìyàwó wọ́n á ṣe kí ni? Wọ́n bẹ̀rẹ̀ sí ní bá eré ìje ìfẹ́ wọn lọ. Nígbà tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìje ìfẹ́ wọn lọ, tó bá tó àkókò àti pé tó, ẹ wá lọ mọ òbí ara wọn, tó lọ mọ òbí ara wọn tán. Wọ́n á ní ó dà o. Ìjọ tí a ṣe ìgbéyàwó ní ọjọ́ ìdána, wọ́n á kó sí.